tí wọn kó múra dọjọ kẹta. Nítorí ní ìjọ kẹta. Olúwa yóò sọ̀kà lè fún yóò gé sílẹ̀. Nígbà mo ń bọ̀ sí ní àsọ̀kà. When I was coming. Nọ lẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ ń pè mí fún sọjí. Someone was just calling me for revival. Àwọn ọmọ mi sọ pé. My children were saying. Bàbá ẹni yẹn máa ṣe pàtàkì sí. Father, this person is very very close and important to you. Wọ́n lọ jẹ́ òní fún wòlíì tuntun ni. I said today is for the wòlíì tuntun. Mo lẹ́ni tó ń pè mí yẹn ti late. I said that person calling me is late. Ohun tó ṣẹlẹ̀ ni pé ó máa mú next year. What happened that the person want to fix next year, fix the date for next year? Sọ pé ní ẹgbẹ́ mi ò ní wá sí ìsọjí ẹ̀. When the third person that will not be coming for a survivor. A ní irọ́ ni a ní máa wá. He said he will say it's a lie that I will surely come. Nígbà ọmọ mi gbọ́ orúkọ mú ní a lágbájá màá mi. When my children heard the name they say ah father is this so and so so person. Mo ló di next year fún. I said it's for next year for him, let him fix a day for next year. Mo bá lè rí àmì kan ṣe. You can shout a amen. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Right now. Aṣọ tó ń lérò wípé kò tọ́ sí ẹ̀. That clone and the party come on to of you. Ìpò tó ń lérò wípé kò yẹ kó débẹ̀. Ká kò sún ọ̀nà àti tọ́jú nígbà kẹ́kẹ́. Àbí ìwọ tó ń wò wípé ṣé òun ló yẹ kó ọ̀nà. Nígbà rẹ̀ àlùkì àti àyù wọ́dù ọ̀pọ̀. Gbọ́ ọ̀rọ̀ yìí láàrin wákàtí. Ilé ni wọ́n ra ní sọ́jú. Àìsẹ́ ọ̀nà wì fọ́nà yìí. Ìgbà náà ti mọ́ ọmọ Jísọ̀. Let's be seated. Ohun tó ń bẹ̀ sọ́jí ni wípé. What is revival is. Bàbá ní òjòkó kò jòkó. When we ask you to sit, you sit. Bàbá ní òdìdé kò dìdé. When you ask you to stand, you stand. A ò sínú church. They are not in the church. Ibi tá a ti máa sọ pé Dominic Zobin skin by skin sinim tutu. Ami. Onígbàmí pẹ́lú alẹ́lẹ́ lọ́lá ọ̀díyà. Adáfúnni. No. We are not in the church where we sat and we can make all these things. Kí ló ló ṣẹlẹ̀? Wọ́n ti lè ṣe ìjọba. Yíwọ tí ó sá dára fún àwọn ènìyàn yìí ká. Wọ́n ti wàá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan irọ́ ni. Kí wọ́n kí ó múra ní ọjọ́ kẹta. Kí wọ́n kó múra ní ọjọ́ kẹta. Nítorí ní ọjọ́ kẹta. Olúwa yóò sọ kàlẹ́ sọ́nà òkè sílẹ̀ ní ojú àwọn ènìyàn gbogbo. Kí wọ́n kí ó sá dára fún àwọn ènìyàn yìí ká. Pé ẹ má ṣe kíyèsí ara yín. Kí ẹ má ṣe go orí òkè lọ. Kí ẹ má ṣe fọwọ́ ba etí rẹ̀. Ẹnikẹ́ni tó bá fọwọ́ kò òkè náà. Pípa ni nítòótọ́. Sọ fún ẹni tó wà lọ́dọ̀ wípé èmi kì í òkú bí kò ṣe yíye. Láti pẹ́sì sáfì àwọn ọ̀dọ́ ìbọn níbi. Nítorí náà mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yìn àgbà àgbà tẹ wà níta. For this I give thanks to the elders sitting. Honestly speaking. Nítòótọ́. Ọ̀rọ̀ yìí ti wọ global níkẹ́. This world has gone beyond global. Àbí kí ló ní Màníkà sọ fún ẹ lẹ́ẹ̀kan? Global world. Ohun tí èmi bá ń ṣe ní àṣálẹ́ yìí. What I'm doing with you tonight. Níwọ̀n báyìí tí mo yìí bá ń ṣe yìí. With this little one I've been doing with you. Ó ti wọ net mo ṣe wà mí. He has entered net right now and now. Ìrora. So global ti ṣiṣẹ́ àbó ti ṣiṣẹ́. Is global trying to work in or not? Wọ́n máa yí tí mo ìbá yí ṣe. The little one I'm doing with you. Tó bá lọ Sùpìlọ, tó bá gbógun Sùpìlọ Evangelist Afis Kiki. If you gbógun on Sùpìlọ Evangelist Afis Kiki. Wà á ti máa bá ń bẹ̀. You will see what you are doing there right now. Nígbà ṣe wà mí. As you are here right now. Wá sọ fún mi bí wọn ò tè ní gbọ́ orúkọ wòlíì tuntun. Tell me how wòlíì tuntun name will not be heard globally. Wá sọ fún mi bí wọn ò ti ní gbé fọ́tò ẹ̀ jáde. Tell me how his photo will not be placed online. Bí wọ́n ti ń lọ́wọ́ sí i, wọ́n ti ń lọ́wọ́ sí i. Ìyẹn ni bí wọ́n ti ń lọ́wọ́ sí i, wọ́n ti ń yà fọ́tò ẹ̀. Ó lè ṣe ń yà fọ́tò ẹ̀ ní fọ́tò tiẹ̀ náà yíyọ. Béèyàn bá tẹ̀lé èèyàn gidi ló máa ń dà. You have said yourself with global man and good man you become a very good one too. Owó Yorùbá orí kẹsàn-án ẹsẹ̀ kẹtàdínláàdọ́jọ. Orí ni Yorùbá pín lára ọṣẹ. Ìjẹ́lé máa ń dọ̀ṣẹ́. Ìyẹn tó wà lẹ́yìn àti níwájú bí àti ní àyà akọrin àti ní ọ̀dọ̀ àwọn àgbààgbà ń bí ó ní kúṣẹ̀. I say we have nobility and importances
our nation, your name will filter out. When they are talking of vital people that matter for vital trends, when we are talking about living a life that is above comfortability, that is living to be distinguishable and noticeable. Our grammar calling on suffering is not word of grammar. I'm saying unto you, I say your name will feature there. If a church is over Lord, over the war, global war. When your church has gone on to global war, oh, look at the application of the embassy. We don't need to apply at any embassy again. Money, oh, look at the application of the embassy. Money of God, if you just look up. Everybody say ambassador. Ambassador. What he get today? Putting it from behind. So far, we have been ambassador. What are you gonna be ambassador? Character exhibition. If you are in back.